وكل جرات فلا أدواء وسوء الخلق ليس له دواء. ká ṣe gba ilé jẹ́jẹ́ bí tó kó gbòbí òní gbó kò sẹ́ni tó lè sọ. nínú ohun táwa dé bá nínú ogún àlàyé àgbà wọn ní èyí tó dáa jù nínú iṣẹ́ ọwọ́ onírèsé fígbáfígbá òun náà ní gbá ìwà. ìwọ máa dámọ̀ o gbọ́ ohun tí mo tún mú wá lọ́jọ́ tòní. òní ni jímọ̀ kẹta nínú oṣù àwẹ̀. ṣe sùúrù lórí ìtẹ̀lé ọlọ́run. tẹríba fún kó lè gbé ẹ ga. dúpẹ́ fún yóò ṣàlékún. wá àforíjì rẹ̀ yóò foríjì ẹ̀ ó dájú. kàn ilẹ̀kùn rẹ̀ yóò ṣí. túbá fún ó máa ń gba títúbà. ìwọ máa dámọ̀ o ṣe sàárà sọ́dọ̀ ọlọ́run ọba yóò fi àlùbáríkà sínú àrísìkí rẹ̀. kó ẹbí jọ kó ẹbí mára má tú ẹbí ká ẹ̀mí rẹ̀ yóò ti bẹ̀gùn. wá àlàáfíà lọ́dọ̀ ọlọ́run ọba pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìdákẹ́jẹ́jẹ́. toró fi bíbẹ dáadáa sínú àṣọ àfọ̀mọ́sí ń bẹ níbi ìláṣẹ̀jẹ́ a kì í joyè àfifún rìn. ìwọ máa dámọ̀ o tún bá pẹ̀lú ìráyésá kó o sì gbáyé jù sílẹ̀ pátápátá. má jàjẹ́ jù kó o lè rí ìjọsìn ṣe. èé ṣe tí wọ́n ṣèbíbi rànràn níní tó o sì ní ìtẹ́lọ́rùn. ìwọ máa dámọ̀ o èé ṣe tí wọ́n ṣèbíbi ràn láti rí ìjọsìn ṣe tó sì ń jàjẹ́ jù. èé ṣe tí wọ́n ṣèbíbi ràn láti fẹ́ràn Ọlọ́run bá kí Ọlọ́run bá fẹ́ràn rẹ tó sì kú ayé lẹ́kàn. èé ṣe tí wọ́n ṣèbíbi ràn láti ní ìṣípayá ọkàn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ oorun sísùn. ìwọ máa dámọ̀ o èé ṣe tí wọ́n ṣèbíbi ràn láti níbẹ̀rù Ọlọ́run bá tó sì ń bẹ̀rù òṣì. èé ṣe tí wọ́n ṣèbíbi ràn láti ní àṣàjẹ tó sì ń ṣojú kòkòrò sáyé. èé ṣe tí wọ́n ṣèbíbi ràn láti rí ìyọ́nú Ọlọ́run ọba tó sì ń yẹpẹrẹ fojú kéré àwọn àfáà. ìwọ máa dámọ̀ o àní kí ló dé tí wọ́n ṣèbíbi ràn láti nípàdé dáadáa pẹ̀lú Ọlọ́run ọba tó sì yáwọn ènìyàn. èé ṣe tí wọ́n ṣèbíbi ràn láti ní ọgbọ́n tó sì yin ayé tó sì kú ayé lọ́kàn tó nífẹ̀ẹ́ ayé. èé ṣe tí wọ́n ṣèbíbi ràn láti ṣe oríire pẹ̀lú ìmọ̀ tí ò tó nǹkan. jẹ́ kó yí ọ àbọ̀ ẹ̀kọ́ òṣèré ló gbà. arówókọlà akéwì àdínì àlè àdábí ọmọ kéwú àlèmísírí ọmọ owó làbíbo kẹ̀lí pẹ̀lú àkẹsàn rẹ mọ́. ìpínrin ni mi balẹ̀ gbogbo aṣọ ọ̀kẹ́ ni mi ọlọ́jà bàgẹ̀bàgẹ̀.